Ọlọ́run ò yẹ́ ó lè yẹ́ ó sì ní abẹ́ṣẹ̀ kò dẹ̀ sí tọ́lọ̀ yẹn bí yẹ kan kì í ṣàbúrú nìkan ìdúró gẹ́gẹ́ bá ní àwọn abí yẹ kan ṣe pé ká pè bàbá àbáfàtà yìí ń ṣe ní awá bá ṣe mọ́lìdì wọ́n wà ní ìwárí ní kan wá pé wọ́n gbàgbé nìkan ṣe pé bàbá ọlọ́run kò sí nínú ìdúró náà nìyí wà.
in absentia ni ato ti ba be se in absentia ni ko sa ba be ko si tolorun wo le disturb ko si ti o le disrupt but to ba se to bo si pe n ta fe lo ni se fun wa a ko lo bi ko mo lo amo ori olodun a se last year a wan la du se ti year yi olodun ti aso polopo ni laye amen da muhammad wo la ba du pe lo bi next year wan le ja du se o ka se pelu dun mu amen wala la ilaha illallah amen yes on va dire qu'il est vide et dit tu vois l'été ta surat al-anam fi anna li idima kuwa dima on va dire qu'il est là où on va dire qu'il est là l'imam en push n'y a pas elle est tu elle est pas dit les moments qu'est-ce que t'as et moi aussi sorti elle est tu vois qu'il est là l'attaque t'a dit aussi il y a tout abdadidia a yu ta do fun mo fun la khali ma zilla o wa kami ha yi sa ta tu ni si ba tu ta ti ni wa ta ali mu isi mi so ra mi ha di ke ra ti mi do mi do yan tu je pe a yi o ka ku kan kan ba ni ba to ni mo awon ti mo wa je kan kan o ma ko ajo we la allah especially tu ba ma je pe ma ma me ti ni ba to to bi la ye a ko ni mi mo o ni ke ka kanu ta ni mi do na me ti inna al muallima في بكلاهما لن ينصاني إذا هما لم يكرما إن المعلم التيتشر والطبيب عن الدكتور كلاهما both of them لا ينصاني إذا هما لم يكرما عميك يجيبتين باكم ولي ألوس because the sustenance of this worldly life عميك يعني ممبولا bipolar ẹnì kan ní o máa kọ abẹ báyìí ẹnì kan ní o sì máa ń jẹ́ ká kọ wa bá ṣe ní health tààkù lè ṣayé wọ́n sọ pé èyí dára apá àwọn tó ń gbà bù ẹ̀ àwọn tó tọ́kì àwọn tó tọ́kì ni àwọn tó jẹ́ fẹ́ sọ̀rọ̀ ni apádà sábẹ́ ọlọ́wọ́ lè lọ sí yíò àmì ẹ̀ dẹ́rẹ́ ní ọlọ́wọ́ lè jẹ́ kẹta kú síbẹ̀ ṣe ká lọ jì لرى حيته خاشعا متصدعا من خشيه الله انزلنا هذا القران على جبل لرايته خاشعا متصدعا من خشيه الله Kuba je oke gangan abi phenomenal mountain iti awon kan ka so pe a ma je oke ti e se mountain ta le ri bayi oke soro a ma loke soro yen oke nan e wo si ti baba ni olorun je ni ojo wa kan ton so ni pe ko olorun je ko mo kun wa lowo ina na le ni ina bo bo se fire ta ni bayi ti ta fire bo e ka je so gogo ru ti ni yen olorun ni la anza na anza Ilaha illallah. And that is the most important thing. Ibá àwẹ́ sọ kọ́ ló mọ́ta. Ìtò wọn sọ
Topic. Suffism in Islam and its effects. How can you do that? Like you know me, can you know 1 hour? What time the law? Oh, you're alone. Possible? No. Possible? Who are you? I don't know. What's wrong? You be tired today, nye? Taba alaye. Taba ni lagbaja. Ano aso mapela lagbaja? Omo la. Ako no si research. Baba no si lagun. Baba si si. Ani mo mini. Oh, we give up. Eru ma wa ba mi. Ah, give up. Yoro ma jemo o. Egun. Ẹdí wọn ṣe mú mi ní owó alọ́lẹ̀ ìpín ẹ̀gún yóò máa ní kó owó ọpẹ́. Ìpínlẹ̀ ayé dínlẹ̀ ni mo sọ fún àwọn. I'm trying to delve into that topic. Suffism in Islam and this is effect. Ìgbà ní jẹ́ Suffism ni àwa tá à ń ṣe wúlò ìdí. Adamu Mutasuba kiri. Adamu Mutasuba kiri. Àwọn ìtẹ̀lé ṣúfin ni àwọn tá a mọ̀ ní àṣẹ Maolud ìtẹ̀lé ṣúfin náà ni àwọn tó jẹ́ pé a rí àwọn àfáà wa not give them that honor. Ẹ jẹ́ fún àríkì ìlú tó yẹn bá rí olóhùn àbẹ̀rẹ̀kọ́ àlè rí àdí wọ́n ní àlè rí ẹ mọ̀ pé ẹ̀yẹ kí ó dọ̀ fún ẹ̀mẹ́ bàtí musa wọ́n ní musa bèrè ọlọ́run pé a lè ní anzurile jẹ́ àríra wà náà àdínkànwò ara wa jẹ́ kàtún ríra wa nítorí pé nílé ìyá ni latifu máa lè nìza tọ́lọ́bà lè máa yẹ tó tàlẹ̀ kàlí ìdí nítorí níbi ìrírí ìyẹn tó dùn ní bọ́ọ̀lì kan lọ jẹ́ àríra wa kí ẹ̀yìn mo ti ń yanu mo ti kọ́ wùlẹ̀ mo fẹ́ rí ẹnu ònì jẹ́ àríra wa ọlọ́run ní lantara ẹ̀ kàtí ẹ̀ yàn Yẹri ìdó ìsọ́ pọ̀ sí ìpínlẹ̀ ọ̀rọ̀ padà fàyè lẹ́wọ̀. Ọlọ́kì ní nzúrí lẹ́rì jẹ́bẹ̀rẹ̀. Ìní ìsàkárà mọ̀kàn máṣọ́ bàtàrà rẹ̀. Ọlọ́kì wá ní wọ́n òkè tó wà níwájú rẹ̀. Ìní ìsàkárà mọ̀kàn. Ọlọ́wọ̀ sọ pé ìnkárà mọ̀kàn. Ó ti jẹ́ oúnjẹ fún ìsàkárà sí ntọ́lẹ̀. Ó ṣe fìyẹ́ sí láàrin ìgbẹ́tí into tiẹ lọ tó tiẹ lójú ọlọrun ní ìgbò kẹyẹ ẹjẹ dúná minister karamọkana o tó kẹyẹ bá rí mí ní ààyè rẹ gẹgẹ ẹ maṣọ fàtàrà rẹ ó wà rí olùgbé òkèyẹ kìí ṣe olùkókèyẹ ní gàgá láàrin musa àtọlọrun yẹn níta gbọdọ kọkọ ẹsàmìsì yẹn òkèyẹ ní gàgá láàrin musa àtọlọrun ẹdínwó. minister karamọkana o maṣọ fàtàrà rẹ tí òkèyẹ bá rí mí láàyè rẹ ọlọrun ní but ìdí ìdá àfikún ayé pé ìníṣà kára mọ̀kánà tí wọ́n musa bá fi òkè sáyé rẹ̀ kí wọ́n lókè ànàní ìyá igbó ìdí òjẹ́ arọ́lọ́hún igbó ni igbó èmi kì í ṣe bọ́lọ̀ ọlọ́run ò sàkọ́mọ́ fẹ́ nìkan sáàrí imú ni yálù mú ọba tó sì kàn ní alẹ́ ọ̀sán làákàn ṣe wà ẹ̀rọ̀sà. ولكن ليال التي ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فصدق
No, you can't tell me much about it. You are so selfish. No, no. Oh, man, you're much better. Bam, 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 when you put that to your place, to back where I rest in hold him alone. But I'm not a gender of food in the German. But I don't know why we are okay, so we put it before. Are a good food, the so full of himself. But I have a good food, I okay, that is a meeting with a lady. I don't know who's a good one. That means to back in the knee and me and me. Let your love go, it is a good Allah. No food. He's a bit clinical death. No, he's not going to go. He's a bit no Pulo Coupe, or Coupe Anica Lodesi. That's not going to be you. You need to come on. You need to come on. I don't know. I don't want to go. Oh, I'm going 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 to go. Thank you very much. Because you are just Sufi here. You know Islam. No. Emma, if you are not here, confusion. No. I don't know. The day of judgment is all about the celebration of Muhammad. Sallallahu alaihi wasallam. Ni ẹni kan fi kiri. La ilaha illallah. Kilo fe?
It's all about who? About Muhammad. Muslim, the third most authentic book according to the Islamic scholars. Not according to the Almighty Allah. Only him, we are the first part of the road that we are the end of it. أنا من أهل الإسلام. شهادة أن لا إله إلا الله وأن محمد عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت لمن استطاع إليه سبيلا. أنا من أهل الإسلام من أهل كم الله لا يوكل كم بابا النبي لون سوا تيو كوا باشي وكلون لا يوكل دل كوا ما كلون أب كلون لا يوكل نيو نو أنتوا ما come and tell me the oneness of the Almighty Allah. You cannot tell me that Allah is one. But nobody told us what the oneness. Why only anything fine, ingenious? Islam
Oko amaluri oko Islam muda. Amin. Zizubi or Sibi or Allah. Islam kada. Pillars of Islam are five. Abi. Five pillars of Islam. Where is that Islam? Islam kada. Berumba. Almo. Naam. Emma bo. Mojidro. Mojidro. Ma'alamu annahu la واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبه ومثواه فاعلم انه لا اله الا الله واستغفر لذنبك وللمؤمنين والله يعلم متقلبه ومثواه tọlọrun ba sọrọ lọwọ kan e pe ti ba tin sọrọ lọwọ tan ni tin sọbọ yo ko sọ kan mi nka ka wọle mi yen ni mo me o wa ko eni abi na ni muhammad sallallahu alaihi wasallam fa aliman e ba ka le sọ fun pe ka ba in islam o ni sọ doctor o lo pass o lo gba you are correct naam o ti le keji o ba ni ma wa aliman what is faith what is belief kini je faith ko bal ko gboro ma go based on empirical evidence ni na na ari ati gbagbo ama o ge nke fun o le wa ti ba se be nkan lo se based on empirical evidences ni o le ro ti o si empirical evidences abi ko possible e to ba laya re ko jade ko mo mo ifu ni 100,000 naira what can you see what of you tan o le wo lo fun mic fun play wa opportunity e láti sọ pé kíní kan ò sí tí ò sí kó wà lóore kíní kan báyìí ó kàn ní pé ó lọ lè jí orí kíní ó jí ẹsẹ̀ kíní kan ló kó papọ̀ lóbi sọ pé kíní kan ò sí ara kíní kan tó ń bẹ́tà lórí mú jáde. Our show Animal Kingdom, right? Our show we are open, but our wood at the issue. And if I don't want, you can go by. I mean, the vertical in here, but our wood at the issue. But that's why I'm horizontal, but you draw my room. I want to get out of our depth. I have to follow my hands away. Olu mo da nkan orúkọ owó láti máa pele ṣe lọ́gbẹ́ bẹ́ẹ̀ ọmọ iṣẹ́ ọ̀dà ẹ̀yìn ọmọ kẹfọ́n mímọ orúkọ ẹ̀ abẹ́fọ́n tí yóò sọ kí o ní ọ̀sìn káwò ní ọ̀sìn káwò the owner and the controller, the cherisher, the guide of the whole universe. Who put him there? What could you be? What could you be? What's in me? What said the Amotira? Semantic religion. I'm going to say, you want to battle that summer? Who said the Amotira? 1,104. All of you shift to 60. Of you, Ibrahim 30. Of Musa 10, that is 100. What you have Musa in Taurat, that is 101. In Jili, Isa, Sabura, Dauda, at the Quran, Muhammad. 104. Naam. Kadba Gope,
lo to ni ti a fe gogo ire ko soju wa ah ata ba gbo ni wa rusuli na'am ana ni yoda rebe ana me ron ni ni rasulullah ile bu jami'a ana me ron ni mi gogo ni ko soju wa ba to lohun la ilaha illallah wal yawm al akhir al qiyam bi al qiyam bi ah re ni ta du lo gogo wal qadar al khair wa shar min iman fi destination kadara wani an taa wula laa ka an na ta tora wali na ta kun tara fa ɲin wula laa wuli kuma sinɔ bɛ biri ye bɛ ko wuli wali na ta kun tara to ba te wali wali na wula laa ka kuma waa si bɛ ko muri two options i ti bi den jala kɔnkɔn ye ti o ba ye hansa ɛlɛkɛta ti hansa ye opportunity ti bi den jala kɔnkɔn o kun wa ɛlɛkɛta ti kun wa opportunity ye an taa wula laa ka an na ta tora ma sinɔ bɛ ko wuli. Ọkọ náà wà nílò náà wíyẹ̀sì nínú sáà nìkan. Ẹ ti báńkì nù lọ́wọ́ ti báńkì nù lọ́wọ́ ẹ rò ó kù. Kò yí gbọ́n kankan wọ́n ti ń ṣe lẹ́gbẹ̀ẹ́. Ọba àmọ̀jálẹ̀ kan náà kọ́ máa ń gé ní gbégbá ẹ̀kọ́ nínú. Mo gbọ́ láti gbọ́ rí. Ìtàn gbọ́ bíá ìtàn kọ́ sọ pé sẹ́yìn náà mọ̀ ìtàn kọ́ sọ pé sẹ́yìn náà yí. Ibẹ̀ ẹ̀kún kun lẹ́sẹ̀ àbí wọ́n ní kinní kan kun lẹ́sẹ̀ wọ́n ní àmẹ́yìn wọ́n ní akin ni wọ́n wọ́n ti wá yá akin tó yẹn wọ́n kàn di ojú ni ẹ jẹ́ ká máa yín tìtẹ̀ ká máa yín yọ ẹ jẹ́ kó ṣe operation kó ṣe surgery kó yọ ẹ̀mí ẹ̀ kó ó rọ onírọ ẹsẹ̀ ti wá wú wọ́n lọ lè bá ọ̀gá rẹ̀ sàlọ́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 l
ni pelu mu ko ti ori ki o ko ti re ki e bo dan ki de dan mi lo sallallahu alaihi wasallam ko di bu kana ko di lo ata bla da ka annaka tara abu yasin wa wa una ma ki ti dan ki lo ayi mo ku ye si ni kale ki lo ni maru ki bi ye ni ba ko di pe ko yi man ta tum alo gi ni wo le gere ni ni na bla ti de so le ni na bla o ri wo o kiri ya wo o ko do wo lu la te ti do bo ko mo ke je yo o wa ki lu da aya ku e je mi la ni ah This meditation, those are the teachings of Suffism. The teach you with everything. Only casino bear family. That body only. That body only pay to achieve that possible. We can't see the band. We go up all that. But the second one possible. We only. That is why we go on river. Only pay. Ah, you can imagine. La guru yi to dai ma je se ni mo nka ni ba se ko ma ke ti ni ti o te lohun ni mo ah nka ti nlo lokan so ma ke ti mi ma je ro mo ya ti ba me to lohun ri nu okan nka to fi le se ni pe gogo to ba ri pa pa ta lohun ri ku ju olohun ni ah na ko mo lo ko wa ni ku ju ya ra re ko ko giri ara ni ya re o ju olohun ah e da si ni ere wa mi kan so je ku ti o mi je pe ibẹ̀rẹ̀ gẹ́gẹ́ nǹkan kan wà ń bẹ̀ tí ó rí àkókò bọ́ sí o lè kó la bẹ̀sán mọ̀ o ò jẹ́ a sì mi yàrá o kàn wà lórí o wà nínú lórí field orí field ló wà àti o wà ní desert o wà ní desert tó kéde ẹgbẹ́ gbogbo ẹ lọ́rẹ́ pẹ́tẹ́ 100 kilometers nínú yìí lórí ẹgbẹ́ o rí níwájú òní lẹ́yìn o ò gidi kankan gbogbo ẹgbẹ́ yẹn náà ojú ọlọ́run atẹ́kùn ti ń fẹ́ ojú ọlọ́run yàrá ìgbé àti àwárí yẹpẹ àtúndí àwọn atẹ́kùn ti ń fẹ́ ní ìwọ gẹ́gẹ́ fúnra rẹ ojú ọlọ́run ni. gbogbo ọmọ ara rẹ ní ojú ọlọ́run gbogbo ọmọ ara rẹ ní ojú ọlọ́run that is makama alayhi salam alẹ́ mi ní pé that is it
makamal misal kama sino pe ni pe in wo wa ti a ba mo pe in wo wa ni ebu ata wa ko se se kankan laye ma mo o nge wo wa la de be to de se lo ko laye re ko te ah laye de be asaje na muhammad sallallahu alaihi wasallam ma to so yen na la ko mo lo bi kanu ko wa fere ko wa fere ko te ma to so yen na en ti be question ka be question bi ko so mu gbe ogba ni era mo ka note ye ana ko koni so jabita ana ke di oni so jabita di third one ko so ko so jabita o kan be question mi ni be ni fari kiamo the like signs of the of the judgment day o kan be si ni be kireti en ni o be kire ki o fa da bi ni ogba o shi aba ti yan ba ti examine ba she exam fun yan o wa ni o pass o pass ele ke di wa se ele ke ta ko wa so ro kan be si ni be kini e mo ko se ele ko mo ni Uno man ni maye malaika ke kan o ma ni ma se se ba ni ma wuri ko si malaika to no awa ni kan la ni eyin ma ni ma pe mo fe si olohun be pe olohun ri mo fe si olohun be pe ri malaika o to be that is the difference ko ba ni pe ta ko mo se se wa naam ela ko ki na ma ko mo se se no ile olohun be ti la bi naam awa la wa ni de olohun eh ya wa se tele mi ah ah ya wo tele mi o ta ba ni mo sa si bola wa ile olohun e da mu ni mo fe pe ile fe pass yin lo ni pass le bi ni ta ba ni mo sa si bola wa ile olohun wa la wa ni olohun ta ba ti ba mo sa si wa la wa ni olohun oto ni ki yan wa in the house of the almighty allah oto ni ki yan wa ni in the presence of the almighty allah ara ko mo la ya le wa lu le to si lodo e eyan bi o ma ti ru kola oni ko mo ga se olohun ni iri lodo iri la ilaha illallah am I communicating indeed ko ni iri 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 la ilaha illallah there is a difference between being in the house of the almighty allah and being in the presence of the almighty allah yatola me yato ni ni malaika o le mo ni ti bi lo so pe o pele o se le ni mo o wa bere awon questions ni mo ti be ka tem be ka establish ni pe ba to bere gugu ya nabi dalu o wa lo ba to lo a sabi ra ba ni from god sallallahu alaihi wasallam o wa lo dure at this kan ni ijo yen keke tori at this jibril mo kai bi wa ya meri omi ma mede pe mo wa le mo lo koko be omi ni mo wa le san omi ni mo wa le mo o ti mo ra lowo ni iyen le ti mo njo kan le di sele sen na eti ibnu si umar nabi eti umar gba wa iyen to pe mo wa le islam ita wu ni ra gba o ni mo wa le mo la koko e kan na si ni kini yen sele iyen so pa gogo at least ni mo so pe se yi le re dai dai da gege bi sa bi kokan se bo yin lo se so because kini yen kan lo sele ele ga so pe number 1 ni number 2 ele so pe number 2 number 1 Am I communicating? Oh, see, I need to ask you to come. Ah, no, come on, Allah. If we were not ignoring you, that's it, darling. What you put me through? What you say, Allah? You know what you did? We are falling in love. Am I just doing it? Let. Now, Emma. Oh, it's you, bad man. Why is Islam yet a double enemy? I say you are full of anger, you are crazy. Ni to ba ti mo to ba ti gbo aye won na wo kuju won ba ni an ya e se jan lo ran nabi se be ko lo ran nabi se be ma lo ran nabi ana ti joko ori won ti se salatu won wa ri eh won ni ti ro ni la ilaha illa allah ba ti o je ba won ti o je fun won ni won fi deny e allah abu mi ba ta zakara li bila amu sadiqan wala mu yara nu allah fi ikun e we je ati amu li fata zakara li bila ولم ينو الله في كل وجهاته Mo se lai lai la la re to Olorun ko se nitori pe wa ijanna ki se ko se nitori pe won fe wona o se nitori koruko Olorun to lati ma darupo amuni mata zakarina usabira wala muyan wallahi bi kulli wajhati wala muyara
نور الله بكل وجهات. Ẹ rí pé gbogbo àwọn tó ní kò sí tasawufi yẹn, ń tọ́ ń pèsè ìwé lórí náà ni.
Oh, what is the Lurie? I keep it to one block at a time. Yet it's no memory. Yet it's no memory. I don't know. Unaka is what you find that Unaka difference. Oh, Unaka difference between Nazara and Daraka. Oya Nazara, Yato. Ori. You go, look at you. He, Mambo Boneco. Can you put Boneco and Timamo put and get like a Babu Tarakan? You don't know what to do also. What are you doing with Abusara? I want to let you. Hey, let me meet the long for what you want. But all the way you will leave you will run in the bed. Would you, your man is in Nada, Ilarabia Nada? Abukaka, your man is in Nadira, Ilarabia Nazira. Anything to be possible, like any is possible. If you want to be possible, like any is possible, like any. Nibi, Jebe, in that money, Tima so good, you. He saw you last time, Boli on you. He saw you bending on you. You say, Ila, Hunter. Only Tony now. What you really need to go, Lee, so. Where are you going? Oh, lady! See, by the reason, I have Calaribai, Calaribai, also by. Oh, lady, run on one go along, Ribai. Come on, Allah. And he's a nice little body. I'm not a tagonist, I don't follow up, and you're running. And go for that, or don't go. I put a baby, I call it baby, Anta. I call it baby, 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 kato ka la shaka ni pe batori o ti change color ni woni o tu change color iwo na ni so bi se bayi o ri ni rahman o ri ni arafi o igbe yan ga o ri woni ala kafi ri yan le iwo na al muizu woni woni al muzilu woni na wo lo paye woni wo lo ye iwo ni se to rabbi bi aini qalbi wa qali to la shaka anta anta. That is Tasawuf in Islam. Sufism in Islam. Then there's Sufism in Islam. These are just one or two effects of Sufism. Ipare, Nara Muslim, Abina Bayi. Ipare. Oh, what I was you, I was school in Woleola. Then you're Sufism where you want you. But you know Woleola. One for you, who back on it? Everything that is a little for stop. Come on, it. Come on, man. Can you just tell me to see what I am? Anything she's looking, you can be. Our time is a soupy that I fell on. I know what you do. But then you just look at me. I write a lady.
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم أنا أريني أكوريني تيوب أفعلك يا مبا نعم تيوب أفعل سمبا الله تيوب أفعل أنت ما شنكارا لوشي تيوب أفعل Ti mo so nu ni
Nabbiy
ويمنعون لما